Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé ni jọ̀ọ́. Ṣèyí Mákindé ni jàre. Omi tuntun wo ẹja ńlá tó sọ nísàlẹ̀ odò géńdé ló gbé igbá tá a jù sódò kò sanwó wá ìgèdè tá a jù sódò lọ́jọ́sí géńdé ló gbé. Ṣèyí ọmọ Mákindé dé o, ọmọ Ọlọ́túnbọ̀sún ó di gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ mo kí yẹn kú oríire. Ṣèyí dé, ọmọlúàbí dé o, ọmọ Látúnbọ̀sún ó dé, aláàánú mẹ̀kúnnù ó di gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, a kú oríire. Ṣèyí ọmọ Abigail Mákindé, Ṣèyí ọmọ Látúnbọ̀sún Mákindé, tí n bá ń lọlé bàbá rẹ̀ mo mọ̀lé wọn. Ṣé bí wọ́n lọ máa gbolé Ìgbọ́fà lọ́jà ọba nílẹ̀ Ìbàdàn? Ìwọ lọmọ Ìbàdàn nínú Olúyọ̀lé, ọmọ àjẹgbín o, ọmọ àjẹgbín jẹ karahun, ọmọ àfikarahun fórí mu. Ìbàdàn ìlú látòsà, Ìbàdàn ìlú Ògúnmọ́lá ìbà Ọ̀ṣọ́run, Ìbàdàn Ìbàdàn ìlú Ògúnmọ́lá olóògbòjò kẹrin lójú ogun, ọwọ́ ṣòkòtò kẹ́ńbẹ́ ẹ lọ ibi ìjà. Ìwọ lọmọ Ìbàdàn májàmájà tó ṣe bá tó kára iwájú lẹ́rú. Ṣèyí ọmọ Mákindé ẹni ayé ń fẹ́, ọ̀rẹ́ mẹ̀kúnnù ó gòkè odò afárajá. Ọmọ Mákindé òkú ewodò láì farakomi. Àsìkò rẹ̀ asán ẹ́, àsìkò rẹ̀ asán mi, àsìkò rẹ̀ á tu gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lára. Ìgbà ilé o àní ò ní fọ́, àwo ilé wa mo ní ò ní fàyà pẹrẹgẹdẹ bí aṣọ. Ṣùgbọ́n bàbá wa mo ní ẹ rántí o, òkun àgbà ṣó ń lọ igòkè, fọ́nrán òwú ńlẹ̀ dòbẹ̀ ńlẹ̀ jòkólé. Ilẹ̀ mi yọ ẹ rárá ṣe, ilẹ̀ òní yọ yín lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè. Ọlá ọmọọlá àmbásádọ̀ Yorùbá ló ṣe bẹ́ẹ̀ ló ń kí bàbá. Mo ní lágbára Ọlọ́run èwe oyè Amari, congratulations.